Orí kì ni máa ń ṣe títa lẹ́fṣẹ́ lè nípa fẹ́ mọ àṣà àti ìṣe yín. Mọ́mí ẹ̀jọ̀ mọ̀ láì sọ fún mi ìlú tẹ́tí wá tí n bá débi báwo mi fẹ́ mọ̀ pọ̀mọ̀ ló báyìí ní. Ìbàdàn mẹ́sẹ̀ gan lé olúyọ̀ lébi ògbèrú lè gbé ń jàre lóhùn èmi máa fi kára wọn fọ́ọ̀rì mu ṣé Ìbàdàn lèmi èso mọ̀ ń tà kí tó ní kí n tún ṣe. Mọ́mí kí ni àṣà àti ìṣe Ìbàdàn? Ó máa lè ní. Àṣà wa náà ni pé Yorùbá ni wà ká wọ àkàrà lórí aṣọ wa àti rọ́bà tó fáìn làṣà wa ká sì jàmàlà tewédú. Níbo gangan ní Ìbàdàn màmá? Èmi ọmọ Bọ́ǹfọ̀tò. Ọmọ Bọ́ǹfọ̀tò. Bọ́ǹfọ̀tò nìbàdàn gangan. Èmi ọmọ kò so sí ara wọn lò sí wà. Mọ́mí kí ni àṣà àti ìṣe Ìbàdàn? Ẹ̀gbọ́n kí làṣà àti ìṣe Ìbàdàn wa? Alájà àbọ̀kẹ̀ Ìbàdàn lọ́mọ òrù à ń bẹ eégún a sì pàkọ́ wà ń bẹ̀ olóòlù wà ń bẹ̀ àwọn alá ní so à ń bọ orò so à ń sọ̀rọ̀ Ìbàdàn ọmọlé olóró lèmi mọ̀ ti wá. Mọ́mí ṣẹlẹ̀ kíra yín fún un. Àmì ọmọ oríkì tèmi o ṣùgbọ́n mi ní Ìbàdàn mi sọ ọgọ́ lé Olúyọ̀lé bí o lè gbé ń jàre olóhùn èmi máa fi kára wọn fọ́ọ̀rì mu. Kí ni oúnjẹ Ìbàdàn mọ́mí? Àmàlà tewédú. Àmàlà tewédú. Àti tàbí àti gbẹ̀gìrì kọ́ wá ọ̀wọ́n Èkó Èkó kì í sọ̀kú Ìbàdàn Èkó Èkó tó fàyè dáadáa. Kí là ń pèlè fún Èkó? Ẹja aláràn. Ẹja aláràn. Ẹja aláràn ni. Mọ́mí ìgbà tẹ̀lé kíra yín báyìí tí mo bá wá kí n. Ó yá kí mi kórì mi wù. Lọ́ba léyàn pé ológbòjò ọmọ oníkẹ́ lẹ́yìn gẹ́gẹ́ ìsàgbín tó lè gbímọ lẹ́yìn ọrùn yá asúnké sí. Ajé ìjàre. Ọmọ asúnké bí ẹni súnmọ́. Alálùbáríkà. Bàbá yín ní pọn ké bí ẹni pọn mọ́. Bẹ́ẹ̀ni. Tòníta náà kálukú ló jẹ̀yà rẹ̀ lójú. Bẹ́ẹ̀ni. Ìbàdàn lójó ìlú Àjàyí. Bẹ́ẹ̀ni. Lògúnmọ́lá. Bẹ́ẹ̀ni. Ológbòjò kẹrí lójú ogun. Bẹ́ẹ̀ni. Ẹ wọ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Bẹ́ẹ̀ni. Àgbàlá Ògúnmọ́lá. Bẹ́ẹ̀ni. Ó jókòó bá bẹ́ẹ̀ lómi yìí lọ. Bẹ́ẹ̀ni ó Àgbàlá yín tó kò sáré. Ọmọ arégún sí mọdélé ọkọ. Tòníta náà kọ́ kálukú ló jẹ̀yà rẹ̀ lójú. Mọ́mí níta fi ń ṣe lóyún tàfẹ́ káṣà àti ṣe wa kó parẹ́. Kò gbọ́dọ̀ parun o èmi ẹni pé mi èso Èkó Ìbàdàn lèmi èso mọ̀ ń tà so kìí ṣẹran èso mọ̀ ń tà so mo sì tún wá ń gbẹ́gbẹ́ rí gbẹ̀ so bó ṣe wà nìyẹn. Ẹ ṣe fún àkókò tí ẹ gbà wá ṣe jàre náà wàá pọn yín lé àṣàwò ò ní parun ìlú wo ò ní parun àwọn ọmọ ta tún gẹ̀ẹ́sì kó lẹ tó bá kálẹ̀sì kó kálẹ̀sì kí Ìbàdàn kó lè rẹ̀ dànù kí ni fi ń ṣe yìí ṣe jàre wà lálẹ́.